àpẹẹrẹ pé nínú ọdún láti owó orí wa mo sọ wípé ẹ ó fi ẹ̀yìn náà àjẹkù ẹ ó fi ẹ̀yìn àjẹkọ́ orí òní burú òṣèré táyé. Nípa ti Ọlọ́run, a mú ènìyàn nítorí wá kí ẹ lè fi jẹ oyè onígbàgbọ́ nínú ìjọ Ìmánúẹ́lì tí òdodo ìjẹ̀bú. Ẹ̀yin náà wádìí ìwà àti ìwé wọn. Ẹ̀sìn ti dájú pé wọ́n jẹ́ tí yóò bá fi sùúrù àti ìwàlọ́lẹ̀ ṣe iṣẹ́ wọn láàárín ìjọ. Gẹ́gẹ́ bí òye tí a fẹ́ fi lé wọn. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rí ọ̀rọ̀ pípa. Ó lọ fẹ́ ìpè kọ́ lọ́wọ́ yín. Ọlá yẹn máa ń wájú.